glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa bi mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba eje olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to npo ohun mi olorun anu eyin ni mo pe olorun anu eyin ni mo pe olorun anu eyin ni mo pe gbogbo en to npo mi esame loruko oluwa lekun anu sifu o he lekun anu o sifu o he o sifu omo re he o sifu yawo he o sifu ise re he lekun anu sifu o he lekun anu sifu o he lekun anu sifu o he olorun ala anu ni ode ojo anu o ya silekun anu he wa de se bi oba he yesu oluwa wa amen oruko mi o yi pada apostle yin na ni doctor smo Mustafa JP, Baba Shebi Oba, lati jo City of Christ Golden Church, Land of Reality. Ti olu yo wa ni Baremu Idiobi Airport area ni ilu Ibadan. Igorodu la papo, o ti ya Baba Shebi Oba wolu. Egbe ra, so ti alagbara fire for fire, open a crusade lele yi o. Ehe, ina lorun ma so kale jogo gogo. Bẹ́ẹ̀ni o, Igorodu o ya wa lẹri kan. Jesu, Oma Maria, Imane Fufugbo, Ola Wokba Dua, Fui, Tansoi Malere, Loru Kodis, Olua Tai Malere, Oh, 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 Fulu Kola, Hallelujah, Jesu, Olua Wa, Amen, Abuki Mokbo, Lubo, Mipe, Akwo Juma, Wode Badrua, Ola Tau Tai Malere, Ojo, Ne, Loru Kodis, Oma Fili, Ati Obo Sawaire, Oh, Hey, Ayire Afo, Oh, Hey, Kabo Siya Banana, Abrojide e mo ka ro nbe o so juma re sir se dada ni adupa lowo lo ati wa ni abala la o be ni sir ba wa na koko to wa nbe so aposto omo yato so mo o ikan judasi ikan de ni joseph o arabirin dede ba re nibi to tin gbe bi fun awon omo o ni lojiji lo n ba omo meji ototo legbe ohun o ni loju aye de ri oyun o ti di odun meta ati osu mefa si o ninu o de taji o de ba re mi to tin gbe bi iru ele be ko de te ma mura ko de ma gbadura akoko idalohun o ti to sugbon ko gbadura gidigidi tori pe to oyun ba tin je bi odun meta ele ma ni tumo awon omo ologo ati olokiki omo lo ta ba ma je odun meta emi ade osu meta mi ra ade osu mefa mi ra ade osu mesan so ko mura dada awon omo ologo ni akoko ti to ti yo bi mo mo de gbadura loruko Jesu wore do ma bi omo na amen ba won te lo mi ni olorun so pe won doju ban ko ohun ni oju ala won de ta ohun ni ban oni sugbo ohun gbarana pe iro ibon yi ko gbodo ran ohun o lawon mejeji wa di ohun mo pe won ni agbe owa obi bon baro ibi lo taji sisa lo ba taji na ohun ti ala e so fun ni pe ko gbadura fun abo tan ba ni ibon seyan loju ala ko tumo si ibon yen la ma npe ni ebon ele tan bo ni waju e to ba pe won yin ibon seyan ti ibon yen ba wole to ba ku loju ala to ba pada jisaye ko tumo si pe iru ene be bi pe ibon na lo nbo o mi pe won ti pa kankan ninu aye elomiran won pa ogo e elomiran wa to pe ise re ni won pa ati be be lo sugbon ti e o yato si eyi ni eyi ti won yin ko se po pa o to sele ni wipe o taji be ko de sele rare iye tun mo si etan ele tan bo ni waju re ko sora fun ele tan lakoko yi oran to ba jo bi owo sora lakoko yi ko mo de pe yo wa jasi
ẹtan loruko Jesu aye o ni mu o ba wo jabele kan si ransha ni ohun je ran su ni ojo ala o ni sugba ko ye ohun ba se fun ohun je tori pe ohun lo die ni bese ni ohun tun die jade o de taji o de taji now te ba tin je ran tutu loju ala won ti fe initiate e iru eni be ko gbadura daada ko mo babara re ni yara awon agba ti won jo mo se ipade ni asepo eyi ni o lewu die amo mo gbadura gbogbo en ton gbo mi to ba gbagbo gbogbo to ti je loju ala to ti je loju orun to fe fa ko ba fo ogo re loruko Jesu eje ogbagbo ko ti jade a do mi nira Jesu oluwa wa mo ti de oluwa so fun Jesu ki Jesu so fun emi mimo mo ti de oluwa so fun Jesu ki Jesu so fun emi mimo ipo ti mo wa yi o temi larun ni mo se wa ipo ti mo wa yi o temi larun ni mo se bebe ah gbogbo eyan te mo bayi emi soro bi woli bo ba gbagbo ninu ohun mo so fun o pe nipa anu olorun olodumare aye re adide mura tori po lati dide ire ogo fe semo lara nipa oro ti mo re jade bi iwo ba gbagbo pelu mi ni oruko Jesu aye re adide olorun abi aye re wo wa de se bi oba Jesu oluwa wa na oluwa ko si mi lati ba mi soro to se pataki mo de ma je ise na fun iwo to ngbo mi yi tin ba so fun o pe oluwa wi e ko sile o se pataki pupo tori pe yo sa ni kankan ti yo sele nipa ohun oluwa bibeli wi pe woni ire ati anu ni yo ma to mi leyin farabale mo ro jade lati iseju ina ire ati anu yo ma to leyin ni oruko Jesu ire ati anu yo ma to leyin oruko Jesu so wo bi aye re gbodo nitumo oluwa ran mi si o lati ran oro jade fi aye re mo de ma ran oro jade ise meta lo ma se akoko ni pe o ma farabale lati gbo ekeji o ma gbagbo ninu e iketa mo fọlọ be o igbese ti ma ni ko gbe laaro yi gbogbo n to ma na lati gbe igbese na mura lati gbe igbese na tori pe olohun fe la nkan kan koja ninu aye e aye re gbọdọ nituma mo de mo pe adua igbe dide ti a gba lowo lowo yi loruko Jesu o ma senu aye e amen o ma senu aye e amen okore kan be ninu bibeli Nehemiah ni oruko re o te owo bo ise oluwa o tu ile baba re ko o tu odina mo sikesi akoruko re sinu iwe iranti titi di one oruko re wa sibe sibe nibi ti awon oni wasu tan ba gbe wasu won o le se kan mo menu ba oro okunrin na to ba kan oro kikole e gbo mi mo so aso tele gbogbo eyin te ko ile akopati e lo pari e amen gbogbo eyin te ara le te ti ko loruko Jesu ona to fi ko oya ko ma la fun oba yi amen gbogbo iwo to ti overdue fun ile kiko loruko Jesu oya lo ko ile na amen oya lo ko ile na amen oya lo ko ile na amen gbogbo te yan ba nse laye o je mo pe anu ni ore ofe ni mo ri gba mo le fe gbadua fun ore ofe ati anu fun o lati si awon asiyori to wa ninu aye e so sa gba olorun gbo pe o lo mo daniel lo so sa gba olorun gbo pe yo se ti e so sa gba olorun gbo pe akoko re to so sa gba olorun gbo pe o ma gbo ti e so sa gba olorun gbo pe o ma gbe aye dide so sa gba pe o le se ti e o le se tomo re o le se toko re o le se ti yawo e o le se tebi e to ba gbagbo loruko Jesu ọrun ma da lo amen ọrun da lo amen ọrun da lo amen so pe ire ati anu oni yo ma to mi leyin
lojo aye mi gbogbo ire o ire ati ano oni yo ma to mi leyin lojo aye mi gbogbo adua ori ofe ati ano le kan ba gba lomi gbo ise tun ran mi nigba ta gbe igbese lati ko church mo be lowo awon eyan pillar ti a o lo pillar yi ni awon kan dide ti won dera pillar na ni igba na now oluwa so fun mi pe nigba ta fe cover ori e oluwa ni ki ma je ko je enikan tabi meji ki je ko je gogo eniyan to ba ni gbagbo ibola fe bo a fe cover headquarters a fe bori e gogo eniyan pata ni ko ni pa ninu e mo wa bere lowo oluwa ba o se re e ma gbo o po fi mo pe ohun oluwa ni oluwa so mi pe ki gogo olugbo yi to n gbo mi to ba gbagbo ninu ipe gogo to wa na o ni ko je ko na o ki wo na tewo bo ni o ni ojo anu elo ni owo na 100 naira enikan 100 naira enikan iwo oko se ti e ki yawo se ti e o le se tawon omo re oluwa lo so be ohun oluwa ti ba pe bayi ni oluwa wi ko mo pe oluwa lo ran mi lati se be tewo bo loni ko wa ti damaje mu ile kiko to ba kole bere fun igbalode ile igbalode wa to ba ko tele bere fun omiran si bere fun anu lori ile kiko ati ori ofe gbogbo awon to kole laye ori ofe ati anu ni awon elegbe re ti o kole hey ki lo fi soju won lo ori ofe nikan leyan le fi ko ile ni aye e gbo mi mo wa bere fun ori ofe ati anu ore ofe ati anu to fi se ati yori to ba gbagbo loni loruko ni oro ko so kale fun o o gbadọ ri anu gba igbese o je to ni agbara oluwa ni ki kede se ti gbogbo eniyan oluwa so fun mi pe oun ni kankan se lori irin ajo yi ibi ta fe bo yi ibe lati fi network lahan mi ni kan bi odun me dogun seyin oluwa ni wo oun gbe network sibe ibe la fe cover bayi o ko oluwa le network ogo re maru ni na jaluka verum dabuni na yokom lahudi na kurabado e boy tede mo so aso tele si aye re bo ba gbagbo anu adide fo o ma adide fo eni kan so testimony kan ni a ori pepe nigba ta wa ni crusade nigba to so testimony into oluwa se mo wo pe ah oluwa nbe ni sione oni woli so fun pe oya ko lo bimo ko wa wo pe o wo ko de ti ja ah se toko ati awo baja bo ni eyan te le loyo ni ru be to wo de lale oni leyin oro yi ija odun marun o de wa si pari won de pari ija na olode dalohun en ti o loyun for many years ni ojo na tolo pari e ko mu osu je o de loyun o de bimo ni pa oro woli e te wo ti mi bayi emi so aso tele gbogbo eni ba gbagbo kei baru ni na ya ku afa Olorun anu o o ma bi aye re o wa se bi oba yes oluwa wa amen kilo jasi ewi ewi fami ni madam comfort do lati ilu wo lati ijebu ijebu eni eni eri kan to lagbara be ni mo ni eri kan to lagbara o ye ja gbo ni ose to koja ose ta lo tan e lọsọ tó kọjá náà bàbá ṣe bí ọba ó ní ká mú red viral ká fi kọ gbogbo ohun tí a kọ bẹẹfẹ bẹẹfẹ ok eléyìí mo kọ eléyìí mo kọ mo wá kọ síbẹ last one mo kọ mẹwàá mo ní mo kọ ogun ẹpẹlẹ ọjọ mo kọ nínú ayé mi ẹ tún sọ mo kọ ogun ẹpẹlẹ ọjọ nínú ayé mi ogun ẹpẹlẹ ọjọ mo kọ nínú ayé mi nígbà tó di ọjọ sunday tó kọjá ní gẹsán lálẹ around 7 o'clock ọmọ mi lọ rajà ó lọ ra ohun tó máa jẹ ní ṣọ́ọ̀bù yẹn ọmọ tó wà ní ṣọ́ọ̀bù yẹn tó fi ṣọ́ọ̀bù yẹn ó jẹ́ ọ̀rẹ́ ọmọ mi ó ti tẹ̀lé ọmọ mi wá sílé wa rí
bọmọ mi ṣe rajà tán ọlọrun baba ṣe bí ọba ló bá mi ti kúrò nbẹ bó ṣe ń délé báyìí kò pé ṣẹjú márùn àwọn olè wá rọpù ṣọọbù yẹn wọn gbọ ọmọ kan wá sádùúgbò wọn ò rí ọmọ yẹn wọn lè ya ṣọọbù yẹn ṣọọbù mẹta lobìnrin yẹn já pọ ló ń ta ọjà kò sí tó ná wá débẹ tó ń rí bọmọ mi ṣe kúrò nbẹ bó ṣe wá rọpù ṣọọbù yẹn nìyẹn wọn lè pa ọmọ yẹn wọn pa ọmọ yẹn wọn pa gbogbo ohun tí bàbá ṣe bí ọba ní ká kọ mo kọ kò sì pẹ́ síjà náà tọmọ yín fún ṣọ́ọ̀bù yẹn lẹ́ǹtì ẹ̀ mo pé ṣẹjú márùn-ún ẹyin tó lọ rà ní ṣọ́ọ̀bù yẹn kò tó ẹrú tó ń rí jẹ ọmọ náà wà lọ́wọ́ yín fọ́tò ẹ̀ wà lọ́wọ́ rẹ̀ ẹja rí ó lè jẹ́ ẹ̀rí mọ́ jẹ́mìnrin ṣòwò ẹ fi àwọn èèyàn fọ́tò ẹ̀ rè ó nìyẹn fọ́tò ẹ̀ rè mami sáré wá gba ìgbàlà rẹ owó kó tó pẹ́ mo ti dé olúwa sọ fún jésù kí jésù sọ fún ẹ̀mí mímọ́ mo ti dé olúwa sọ fún jésù kí jésù sọ fún ẹ̀mí mímọ́ ipò tí mo wà yìí ò tẹ́mi lọ́rùn ni mo ṣe wà ipò tí mo wà yìí ò tẹ́mi lọ́rùn ni mo ṣe bẹ̀bẹ̀ ó ti tó àkókò wá gbé mi dìde kíákíá mi ò lálàbà. Bàbá lánàá. Ogun ogun.
ni o ikoro du o ya wa le ri kan e tu ya ya jade ma bo wa si mi so ja lagbara layi ikoro du fire for fire crusade wa na le ni na to gbe ogun ti e ninu ile ni mi se abi bi to tin taja o ya ni na lo wa so kale fire for fire iso je mbere ni Monday November 15 titi wa Friday November 19 onu yi ni gbagba gbogbo police station of space si gbogbo road ikoro du Lagos state sere na go meri rode lo jojo mo fun ojo mara On the soja by any apostle, the Tessem of Mustafa Yemi, Baba Semi of Bambo, and we from your royal to at the Surrey Baba for the Buddha Puya to Bawa. The Surrey Baba, one of his soja and Baranai, and the Master of And also, can we get a no man for say, oh, no, what's all your Baba. Ẹtẹwọ pẹlú ìgbàgbọ ẹtẹwọ méjèèjì ẹwà pé orúkọ Jésù nígbà méje ẹwà pé Ọlọ́run àánú nígbà méje Olúwa lónìí jẹ́ ra ànúgbà àtòrí ọ̀fẹ́ rẹ̀ oyè àdúrà orúkọ Jésù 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 Ọlọ́run àánú o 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 So I say it's a mistake you 100 naira no lu ape o be ni a give me what to bo 100 naira me le change you oluwa a le pe 200 a le pe 1000 oluwa ni ori 100 naira o fe fi se kankan awon tolorun mi si
won ti mo pe mi o ni so lai lai o ti oluwa o so mi o de ni fiku mi o ni yo kuro nbe ohun oluwa ni o ni to fe bi se e tewo barinda gbogbo wa ye gba lowo e to wa kiri bo ba gbagbo ko mo to wo orun da pada fun o aye ra fo wa ri anuba yesu oluwa wa amen lo mi adio e mo mura le mo gbagbe isoji ojo meta ti oluwa palase yo bere Friday Saturday ade pari laaro Sunday loruko Jesu aye re adide amen bo laye re adide amen ogo ya jade amen irawo re atan amen wa de se bi oba amen lapete program Tuesday meje ati Friday meje o ti bere ni ana Tuesday o de ma pari ni ojo gba to ba pe meje Friday ose na o nte siwaju loruko Jesu aye ra dide amen e ma gbagbe laaro la ipade la to mo nsele ni ojo Thursday ni abule egba mo ti kede tele wi pe lati ose to koja yo ma je program meji iko bere na gbe fa yo pari mejo imira bere ni mejo koja se jume dogu yo de pari ni mewa isin meji lo ma je loruko Jesu mo gbadura gbogbo eto ati re re loruko Jesu orun ba sawari e fun amen orun ba sawari e fun amen mo gbagbe pe oluwa palase Wednesday ti ese tojo me ne ipade agbara lati se bi oba ni ilu Ibadan tori eyi ni ni o se kuro ni ilu Eko ma bo ni Ibadan tori oluwa palase pe ta ba ti bo ka mu apere igbagbo wa dani eleyi se pataki pupo kini apere igbagbo na ogede ko wa ni owo re oluwa o so oniruuru eti o je mo kan gbo ogede mu dani ka jo gbadura gbogbo to le laye re loruko Jesu o ma di ero amen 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 abe pepeye o se pataki oluwa lo fi han mi pe wo network ori ofe la ni eleyi je ni kan bi odun me dogu loluwa so fun mi oluwa ni network tori o gbogbo agbaye ni won ti wa be lati ma bere eni ba de di abe lati bere emi oluwa won si down ni mo se mo so mo gbe eniyan pe e mo wa se bi oba wa olorun ke wa wa to ba ti de be to ba olorun so dandan ni cut down afi han mi ni kedere la fi han mi o ni agbara eni kan gbo mi paru na bu ki padaya bo ba gbagbo loruko Jesu ogun aye orun ma network e aye ma mo wa dide wa dide wa dide ni patako te mo gbagbe so ru pataki ti nbe ni ojo Friday ati ni soka iso ru pataki gbogbo awon program won yi anakale lati oke wa ni mo de mo pe ranowo lati oke o ma ti olowo aye ra fun wa de se bi oba yesu oluwa wa ko number meji sile fun ebe adura ati ibere 070 4178 0219 ekeji 090 6470 1734 loruko Jesu aye ra fo amen mo laye ra fo amen send the message so le 080 820 8888 loruko Jesu aye ra dide amen okan ra bale amen lo ba fi so lokan lati so ko fun ise na sey o fe se damewa tabi o fe san ore abi etu lo apalase laaro yi ori kan 100 naira fun eni kokan lati cover ile na ti afeka ni airport oluwa lo palase be ko ha ni bibi to ba fi si olokan lati je okan ninu won ba farabale pe account number ye ko sile 3032670285 Mustafa Solomon Moses do ma gbe jade ni first bank loruko Jesu aye ra fun amen aye ra ma fun amen o ba dara fun amen wa ri anugba amen eyan lojo bi oni atete se wedding anniversary mo gbadura fun yin loruko Jesu aye ba celebrate amen ogo re ba jade amen pe ya won ra ni tu wa ra anugba amen o le dara fun amen e ja kore fun won happy birthday to you happy birthday to you
Happy birthday, happy birthday, happy birthday to you. Oh yeah, pare babo e si mi ma. Olorun ko ya si mi ma. E ma ko ya ti. E lere dodo ya, orun ko ya ti. O la ko ya ti. E lere ko fo. E lere ko fo. E lere ko fo. E lere ko fo. Wi ko ro aye re ko di odo. Olorun abe owo. Ko ra jade. Owo ra to. Ara mo ba. Lere asa. Lere asa. Lere asa. Sojala para la yi, ajo ma se bi oba.